Kamilu Kompo ó fi ara pa yánnayànna ní orí sẹ́ẹ̀tì o níbi tí wọ́n ti ń gbìyànjú láti ṣe fíìmù ní mọ́tò ó ti jánà mọ́ o. Ọmọkùnrin tí ó fi mọ́tò kọlu Kamilu Kompo kò sí lára àwọn tí wọ́n jọ ń ṣe fíìmù o. Ó kàn kọlu Kamilu Kompo ni. Mo ti sọ fún yín wípé kẹ́ gbìyànjú láti máa gbàdúrà fún gbogbo àwọn òṣèré orí ìtàgé tó jẹ́ pé àwọn ni favourite yín. Mo ti sọ fún yín pé kẹ́ gbìyànjú láti máa gbàdúrà fún wọn o. Ẹ fi ara balẹ̀ kí ẹ wo fídíò yìí láti ìbẹ̀rẹ̀ títí dé òpin. Ẹ máa rí ibi tí mọ́tò ti gbá Kamilu Kompo nínú fídíò wa yìí. Ṣé ẹ ti rí ibi tí mọ́tò ti gbá Kamilu Kompo? Ẹ ṣáà gbìyànjú láti máa gbàdúrà. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Kamilu Kompo àti ẹ̀yin tí ẹ jẹ́ pé ẹ̀ ń wo Yorùbá movie tẹ́ ẹ̀ bá tiẹ̀ nífẹ̀ẹ́ Kamilu Kompo, ẹ gbìyànjú láti kọ quick recovery sí abẹ́ fídíò yìí ká lè máa fi gbàdúrà fún Kamilu Kompo. Lónìí a kò ní rí jù báyìí lọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ire lójú gbogbo wa máa rí o. Ó tún dọjọ́ míì ọjọ́ ire. Ẹ má gbàgbé láti tẹ subscribe button. Ẹ má jà o. Ó dìgbà.